Májè akábùkù ọlọ́run má fàbùkù ṣe wá àbùkù nìkan wà lágbára lódò ọba òkè. Mo kí wa ní tológun mo kí wa tẹlẹ́ṣọ̀ tó rọrùn ológun mo fẹ́ fi wọlé lẹ́nì. Mo kí wa tológun mo kí wa tẹlẹ́ṣọ̀ mo kí wa káàárọ̀ kásán kúrò lẹ́kalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò mí ẹ káàbọ̀ o ẹ kú ìjókòó ṣọ́kò òjèpo ẹ má wọ̀rí wọ́n ń ṣe ọtí kà lọ́wọ́. Tomi ọtí kàbá ti hó serve for everybody. Yeah, sit down, relax in your living room, in your office, or anywhere you're watching me from. Let's belt up. We're gonna fly very soon. I am your cabin crew announcer for the day. I am announcing from BGI TV, Baba Gbagede Imo. Our flight today is just 1 hour flight, and we are already 2 million above the sea level. We're going to land by God's grace by 3 p.m. We are now to 2 in Nigeria. Everybody has to be alert to late. Mo mú ti flight wọn ni mo rántí ọdún yìí mo jàjàwé aeroplane. Yeah, lónìí ó tá fẹ́ fi wọlé. A fẹ́ gbé yẹ̀wò kí ni ó fa wàhálà sí ìgbésí ayé Nàìjíríà. Àwọn ọjọ́ kan wà ẹ jẹ́ kí n pè ní àwọn ìran kan tí wọ́n da omi àlàáfíà Nàìjíríà gbùrùgbùrù tí wọ́n wá mú gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n fi wá sí on your mark, àwọn ìyá mi á ní at your mark, on to mark, wọ́n fi wá sí on to mark, wọ́n wá ṣe set goal tí wọ́n pè bá gbogbo ọmọ Nàìjíríà sá eré ìje ni. Bẹ́ẹ̀ bá gbọ́ pé wọ́n dàdúgbò kan Adaran, àwọn Adaran mò ń sọ yẹn, àwọn Fúlàní. Kí ló fà gan? Kí ló gbé Fúlàní? Kí ló sọ wọ́n dá pààyàn ní Nàìjíríà? Láyé àtijọ́ ń gbà tá àwa kékeré, àwa àti Fúlàní jọ ń gbé ni. Ọ̀dọ̀ àwọn kan sọ sí pé gbogbo ìgbà yẹn wọ́n plant sílẹ̀. Kíru wa tó dáyé, kán tó bí wa, kán tó bí àwọn bàbá wa àtàwọn bàbá wa látàyé Àfọ̀njá làwọn Fúlàní ti dán nǹkan wò nílẹ̀ Yorùbá. Èròǹgbà Fúlàní sí ibikíbi, èròǹgbà báwo làwọn ṣe máa dọ̀gá ń bẹ̀ ni, kódà kí wọ́n mọ̀ páwọn kọ́ làwọn níbi táwọn lọ. Fàpẹẹrẹ, nígbà tí wọ́n dé Sókótó wọ́n ń pè bẹ̀ ní Gòbírì, wọ́n gbà wọ́n lálejò síbẹ̀ ni. Bàbá àti ìyá Usman Dan Fodio wọ́n gbà wọ́n lálejò sí Sókótó. Kò pẹ́ kò jìnnà wọ́n bí Usman Dan Fodio, wọ́n bá gbèsè ayé lọ. Ẹnìkan wà gbà yẹn tó jẹ́ ọba, Sẹ́ríkì ni wọ́n ń pè, Sẹ́ríkì kìí ṣe emir, wọ́n ń pè ní Yínfà, òun ló jẹ́ Sẹ́ríkì Sókótó. Ẹni bá ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ẹ rí pé n tá a fi bẹ̀rẹ̀ ta ni Fúlàní ni mò ń rìpíìtì. Yorùbá ní bọ́mọdé bá kọlu àná àgbà fìtàn balẹ̀. Àwọn Fúlàní ti kọlu àná nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Dandan sì ni káwa tọpọlọ wọn
ká jẹ́ kán mọ ibi tán ti wá kí wọ́n lè dúró sáyé wọn. Yínfà gbà wọ́n láyè láti dúró sílùú ẹ̀ tí ń ṣe gòbírí tó di Sókótó lónìí. Ó sì lọ́mọkùnrin kan ìyẹn jẹ́ Yínfà, ọmọ ọba ni, ọmọ Sẹ́ríkì Yínfà ni. Ǹjẹ́ mọ̀ pé Yínfà yìí gbà wọ́n láyè Àdàfúdò lọ lè kéwú, ó ṣe gbogbo kéèsì yẹn. Ṣùgbọ́n lójú ayé Yínfà ló ṣe fa Yínfà lé Àdàfúdò lọ́wọ́ kó máa bó nǹkan ní kéwú, torí pé wọ́n rí pé Àdàfúdò ń ṣe wáàsí, máa bá mi kọ́ ọmọ mi kéwú. Kò pẹ́ kò jìnnà Yínfà kú, wọ́n fi Yínfà jọba. Ibi tí wàhálà ti dé ni. First jihad ó ṣẹlẹ̀ láàrin Yínfà àti Àdàfúdò ní 18 kìíní kan. Tẹ́ bá fẹ́ gbọ́ full versions ẹ lọ wo Tani Fúlàní tí mo ṣe. Now bí wọ́n ti dé Sókótó rè, àwọn ni wọ́n padà pa Yínfà, àwọn Fúlàní iná padà pa, tí wọ́n sì gbàjọba lọ́wọ́ ẹ̀, tí wọ́n pe throne yẹn ní emir, wọ́n yí padà ní Sẹ́ríkì, wọ́n sọ di emir. Kò sẹ́nikẹ́ni tó ṣe Fúlàní lóore tí wọ́n kì í fi ibi ṣùgbẹ̀yìn. Kò sẹ́nikẹ́ni tó sì gbà wọ́n lálejò sínú ilé ẹ̀ tí wọ́n ò ní padà gbalé lọ́wọ́ ẹ̀. Wọ́n á pa tìrantìran, wọ́n á pa gbogbo ẹni tó lè claim ilé yẹn lọ́wọ́ wọn, wọ́n á rí pa wọ́n mú wọn balẹ̀ débi pé kò sírun ẹni yẹn kankan mọ́, àwọn àwa jẹ bá lé sínú ilé yẹn. That is their system. Wọ́n pa Yínfà, wọ́n sọ gòbírí di tiwọn torí wọ́n rí name ẹ̀, wọ́n sọ ní Sókótó. Dí ọ̀la ọ̀sẹ̀ àrọ́mọrọ́mọ Àdàfúdò ló jọba ní Sókótó. Ẹ lè rí káwúsá jọba ní Sókótó, bẹ́ẹ̀ ìlú Haúsá ni kìí ṣe ìlú Fúlàní. Kódà tó fi mọ́ gbogbo governors wọn látọdún day 1 títí di èní, Fúlàní ní ìjọba Sókótó, ní jẹ governor Sókótó, ló ń jẹ chief imam Sókótó. Bẹ́ẹ̀ náà ni gbogbo ilẹ̀ Haúsá kiri, Fúlàní ló ń jẹ chief imam, Fúlàní ló ń jọba. Gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ emir of Zozo, emir of Kano, emir of kìnìkan, Fúlàní ló jọba gbogbo bẹ̀. Whereas wọn ń ṣèràn ọbẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá tàn yóò bá àrọ̀bá, àrọ̀bá ní bàbá àtàn. Yorùbá ló lọ fọwọ́ ara ẹ̀ pé Fúlàní wọlé sílẹ̀ Yorùbá. Àfọ̀njá ló fọwọ́ ara ẹ̀ pé Álímì wọ Nàìjíríà wọlé Yorùbá. Nígbà Álímì sì ń bọ̀, ó kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ wá. Tẹ́ bá gbọ́ ewì Babaláréwájú Adépọ̀jù, tẹ́ sì gbọ́ Tani Fúlàní tèmi náà, ẹ rí pé akoroboré tara wa kéèsì CD yẹn nìyẹn. Lágbára Ọlọ́run láàrin ọdún tó ń bọ̀, bá ń ṣó kéèsì yẹn láàrin ọdún tó ń bọ̀, Tani Fúlàní máa jáde sí Nàìjíríà tí gbogbo ayé máa gbọ́. Kódà fídíò ẹ̀ gbogbo àwọn artist ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ìlà máa fẹ́ lò tán. Ẹ fọkàn balẹ̀, à ń púpọ̀ lọ́wọ́, ó máa tó dòdìdì. Now Fúlàní ṣe bẹ́ẹ̀ wọ́n wọlé Yorùbá wá látara ìmọ̀tara ẹni nìkan látọ̀dọ̀ Yorùbá. Ẹ wá gbèjà mi, ó l'Àfọ̀njá sọ. Àfọ̀njá sì dé, ó lo Fúlàní láti fi ṣẹ́gun ọba Yorùbá tó ń dà láàmú, tá a mọ̀ sí Àwólẹ̀ Ọ̀sán gangan ọ Àwólẹ̀ Àró gangan. Bí eré Fúlàní ń gbalẹ̀ lọ, wọ́n gbalẹ̀ lọ láàrin Yorùbá. Kódà wọ́n gbìyànjú láti gba gbogbo ilẹ̀ Yorùbá pátá lọ́wọ́ àwọn ọba wa láyé ìjọ́un. Kí àwọn ti gbalẹ̀ Ọ̀yọ́,
Aláàfin ó ti di fugitive, ó ti dẹ̀ ní sápamọ́ kí á ní wọ́n ti gbalẹ̀ Ọ̀yọ́. Àti gbọ́tàn yìí Òṣogbo lọ́lọ́run ti ṣẹ́gun fún Yorùbá láì kò ṣe bẹ́ẹ̀ ni. Irú Aláké táwa ń pè láláké Ẹ̀gbá l'Ábẹ́òkúta ti wá, Emir of Ẹ̀gbá làbá máa pè léni. Ọọ̀ni of Ifẹ̀ celebrate ọdún ọlọ́jọ́ nífẹ̀ léni, Emir ni bá máa ṣe nífẹ̀, Emir lẹ̀ bá máa gbọ́, kò ní sí tó ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, Emir of Ifẹ̀ lẹ̀ bá máa gbọ́, orírun ilẹ̀ Yorùbá. Ó ti ṣẹlẹ̀ Kánò, ó ti ṣẹlẹ̀ ní Haúsá generally, gbogbo ilẹ̀ Haúsá ó ti ṣẹlẹ̀ ń bẹ̀. Irú revolution yẹn náà ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀sà ẹ̀ láti yín tẹ́ ẹ bá slack Fúlàní á claim orírun yín mọ́ yín lọ́wọ́, tẹ́ ẹ̀ lè níran mọ́ bí fúnpá Haúsá ò ṣe níran north. Haúsá ò lórírun mọ́ north o, rárá o. Gbogbo nǹkan Haúsá pátá ni Fúlàní change mọ́ wọn lọ́wọ́. Èdè wọn nìkan náà filẹ̀ tán rí change. Torí fúnfúdè làwọn sọ, Haúsá làwọn Haúsá ń sọ. Ìtó sọ Kàjé, ìtó sọ Gwari, ìtó sọ Haúsá, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn èdè wọn, gbogbo nǹkan wọn tó kù ní Fúlàní change. Àṣà wọn, ìròrí wọn, ìṣesí wọn di ti Fúlàní ni kò sí yàtọ̀. So tí Yorùbá bá wá jà fita léni wípé rárá o, àwọn ò lè gbà kán gbàràn wa lọ́wọ́ wa, tá a bá tó wá ráwọn máa lé Yorùbá kan tán wá ń takò wọn, ẹ sọ fún wọn pé nǹkan ti ṣọpọlọ wọn. Náà tá a bá wá sọ pé insurgency in Nigeria was peaceful till kódà ńgbà kan ni wọ́n rate the most peaceful country, orúkọ Nigeria wà nínú ẹgbà kan. Ibi tí wàhálà ti dé tá a tètè fura, ó ní kéèsì ọmọdékùnrin kan tó ń gbé Amẹ́ríkà tó sì jọmọ Haúsá, wọ́n ń pè ní Al-Mutalab. Ìgbà yẹn àwọn Boko Haram ti gbẹ̀yìn wọlé ṣùgbọ́n àfura, àti ìfura. Kí ló wá ṣẹlẹ̀? Gbàrà tó lóṣèlú ti débẹ̀ làwọn Fúlàní ti rí pé opportunity ni fún àwọn láti pa owó through insecurity. Bẹ́tà àti ìfura. Àwọn Boko Haram yóò ti bẹ̀rẹ̀ sọ́jẹ́ǹsì wọn, wọ́n sì ń tolẹ̀ lọ́wọ́. Lára wọn ni Al-Mutalab ti dìde. Wọ́n ní kọ́mọ náà lọ detonate bomb nínú plane, but kò tí ọmọdé sì ní kò láyà kẹbọ̀jẹ́. Ó wọnú plane yẹn kò lè detonate, ẹ̀rù ń bà. Àwọn experienced cabin crew tí wọ́n wà nínú aeroplane yẹn get yẹ, wọ́n dẹ̀ arrest him immediately. They now discovered he's a Nigerian. He was a Nigerian. Ó ṣì wà láyé, he's a Nigerian. They discovered this guy came from Nigeria. They now arrested him. Ẹsẹ̀kẹsẹ̀ Nigeria government ìgbà yẹn láyé Ọbásanjọ́, wọ́n dìde wípé àwọn ọmọ nǹkan kan pa ọmọ yẹn o, Nigeria is still peaceful, Nigeria is not an insurgent country, kìíní kan, láì mọ̀ pé tips of the iceberg ó ṣe nìyẹn. Àwọn kan wá jókòó, wọ́n wá sponsor àwọn Boko Haram yìí, wọ́n finá mọ́ wọn torí pé wọ́n rí owó gbà, wọ́n dolówó látàrẹ̀. Bí Mr. Umaru Diko, bí Dasuki rádà, bí Dasuki, Mr. Dasuki, retired military officer tó jẹ́ kó fẹ́ lè má sí coup kan Nàìjíríà tí ò participate. Ṣé ẹ rántí Dasuki-gate? Ẹni yẹn ni mò ń rí fásì. Dasuki lọ́wọ́ ń bẹ̀ gidi tààrà. Ó mọ bí àwọn Boko Haram ṣe bẹ̀rẹ̀ ní 2002 láyé Ọbásanjọ́. Òrùn ọmọ yẹn ni wọ́n pè é.
bá mi ṣó ojú ẹ̀ dáadáa káyé rí òun lẹ̀ ń wò yìí lórí ọ̀rọ̀ insurgents àyìn lè di trillionaire wọ́n gba bótò lára Nàìjíríà látara insurgency látara insecurity ojoojúmọ́ náà di billionaire sí tí Nàìjíríà dẹ̀ pọ́ǹpù owó. Ìdí rèé tó fi jẹ́ pé kò sí bá a ṣe lè fi lógún fi lọ́gbọ̀n ìwà táwọn Fúlàní yìí wò lè stop Nàìjíríà láyé. That is the secret behind it. Nítorí pé látara insurgency yẹn àwọn kan di billionaires everyday. Bó bá ṣe violence níjọba ṣe máa pọ́ǹpù owó síbẹ̀ sí èyí tó tún ṣẹlẹ̀ yìí àfi ká tún mọ bó ṣe ń lọ àfi ká tètè kọ́ọ̀bù wọn owó àtúnṣáré wọn á pọ́ǹpù owó sí ministry yẹn àwọn adé kó personal account. Insurgency bẹ̀rẹ̀ towards the exit of Ọbásanjọ́ at the verge of his exit 2002 bet kò wà lámì torí wọn ò tí bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ aburú ọwọ́ wọn púpọ̀ wọ́n gbà tó máa fi di 2006 wọ́n ti lágbára àwọn náà ti dìlú mọ̀ká olókìkí nípasẹ̀ aburú ọwọ́ wọn. Dasuki jẹ́ retired military officer tó jẹ́ pé kò sí kúùpù kan ní Nàìjíríà tí ò mọ̀ ń pa ẹ̀. Bí Buhari ṣe di first president ńgbà yẹn ní military Dasuki mọ̀ ń pa ẹ̀. nígbà dẹ̀ tó máa gbàjọba lọ́wọ́ Buhari wọ́n tún jọ plan ẹ̀ ní òun àti Babangida òun náà tún participate. ṣùgbọ́n gbà tá Abacha di president Abacha yìí indict ẹ̀ pẹ̀lú ẹ̀ náà wọ́n fi sílẹ̀. Ó travel out ńgbà kan ó tún padà dé kí á pa Goodluck ti yàn sípò ibẹ̀ gan lówó ẹ̀ ti wá dé torí directly òun ló wà ní in charge insurgency òun ló wà ní in charge àwọn Boko Haram lórí gbogbo procurement bí wọ́n ṣe lè ra gbogbo àwọn arms and ammunitions bí wọ́n ṣe lè ra àwọn jet fighters òun ló wà ní in charge ẹ̀ as the Minister for Defence. Dasuki gba bótò lọ́wọ́ Nàìjíríà but lo and behold kí ló ṣe á gba 10 naira lọ́wọ́ Nàìjíríà á ná 5 kọ́bọ̀ síbi nǹkan tán ní kó lọ rà á gba 100 naira lọ́wọ́ Nàìjíríà á ná 50 kọ́bọ̀ láti fi ra nǹkan ogun tó dẹ̀ máa rà obsolete one ló máa rà gbogbo owó tó kù ó kó sí personal account ẹ̀. Láyé Goodluck Jonathan Dasuki ṣe bótò débi pé wọ́n sọ ní Dasuki-gate, and that was why, because they were not willing to láti curb wọn, because wọ́n sọ yẹn ṣe ń ṣe yẹn Dasuki dolówó sí ni àwọn wá ń gbàgbára sí àwọn Boko Haram yẹn gbalẹ̀ sí wọ́n gbàgbára sí gbogbo ìgbà tó jí Chibok girls gbé yẹn Dasuki di billionaire sí ni torí Goodluck ya owó lu ministry yẹn gan àfi kára fighter jet àfi kára gbá àfi kẹ́ lọ ra owó wá ká gbọ́dọ̀ pa wọ́n run dey play. Ẹ má gbàgbé pé ọmọ Fúlàní lòun náà ìyẹn Dasuki ìran Fúlàní ni kò ní ra anything tẹ́ máa fi destroy ìran wọn. Nàìjíríà ìgbàgbọ́ nígbà tá a bá fi Fúlàní sí n tó jọmọ́ security mọ́ láíláí, bóyá chief of army staff ni o, bóyá chief of defence staff ni o, bóyá minister for defence ni o, tẹ́ ẹ̀ bá ti fi Fúlàní sí ipò kankan nú ẹ̀, Nàìjíríà bọ́. Ẹ wo ìjọba Tinubu, ta ni chief of general staff? Fúlàní ni. Ibi tá ti máa ń ṣì mí yẹn. They will never have will to destroy those people, to rọ́jọ́ mọ̀ọ́yà. Kọ́ọ̀dù yẹn
band yẹn ti le jù láàrin wọn. So gbogbo owó tíjọba bá ń pọ́ǹpù síbẹ̀ pé ká fi kọ́ọ̀pù insurgency wọ́n kàn waste ẹ̀ ni. Family support làwọn yẹn fi ṣe, wọ́n kàn kó sápò. That is the secret behind kí ọwọ́ wa má ti ran àwọn insurgency látijọ́ yìí. Ntí Nàìjíríà ò ṣe tí ìṣẹ́gun wọn nìyẹn o. Torí pé àwọn Fúlàní yẹn ti position ara wọn sí highest place, highest position ní Nàìjíríà. Ajá gbogbo wọn Fúlàní herdsmen ni o, Boko Haram ni o, ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ́. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ́. And tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, instead ká lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀, the best thing ni káwa tá a mọ̀ nǹkan kan, ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Àwa tá a mọ̀ nǹkan kan wá sọ pé let us go peacefully. You can see the secret behind our exit from Nigeria. That is just the rationale behind it. Because during the era of Fulani as president, that is Buhari, àwọn Fulani don ṣègèwò fún àwa Yorùbá. Because they have target. Till now they still have the target. Their target is they want to be the controller of the whole Yoruba nation, so that the whole Nigeria can become theirs, and they will be the sole controller of Nigeria. Àwọn wa sọ pé bẹ́ẹ̀ kọ́, ẹ gba gbogbo Nigeria, ẹ sá fi Yorùbá lẹ̀ káwa máa bá tiwa lọ. It's as simple as that. So kò sẹ́ni tó fẹ́ rán pé kó lọ ra nǹkan tó máa destroy Fúlàní wa, tó sì jẹ́ pé òun gangan Fúlàní ló fún rẹ̀, wọ́n ní ra nǹkan kan o. They will never buy anything. And that is why tí Nigeria fi ṣe tí win any war. Okay, láyé Goodluck Jonathan, àwọn foreign countries wọlé láti wá fún wa ní foreign aid ní ìgbà tí wọ́n rí pé wọ́n kó àwọn Chibok girls ní 2014 or 2013. Àwọn foreign aid yẹn wọlé gan láti help wa, France, America kankan wọ́n wọlé pẹ̀lú àwọn military wọn. They just discovered that one day wọ́n ṣe meeting bí èní, gbogbo wọn o a máa lọ fumigate wọn pa ní gas ló máa pa wọ́n. Ní ìgbà tí wọ́n máa gbé aircraft fi survey, wọ́n kàn rí pé gbogbo àwọn tó ń jẹ́ Boko Haram yẹn pátá, gbogbo wọn náà ti lo nose mask, gbogbo wọn pátá náà ti ní inhaler tí wọn ò mú, tí wọn inhale ordinary air. Ẹ̀rù bà France pé definitely ara ilé kan ti wà tó gbọ́ gbogbo ń tàn sọ, tó lọ fún ara bíi lọ́wọ́. Báwọn yẹn ṣe kẹ́rù ọmọ yẹn kó Nàìjíríà nìyẹn láyé Goodluck Jonathan. Dasuki dẹ̀ ni olórí àwọn Dasuki Fúlàní ní Nàìjíríà ní kó máa bá Fúlàní jà. You can see how mad we are in this country. Àwọn Fúlàní tó jẹ́ pé bond tó wà láàrin wọn, they are inseparable. You can't separate them. Àwọn ẹlẹ́ wá fi ṣe olórí àwọn tí ẹjọ́ ṣe meeting, ẹja lọ́la a máa lọ ká ẹ mọ yámì tó kú, ẹ mọ yámì tán fi ṣòfò. Ọ̀rẹ́ mi kan kú sí ọlọ́pàá ni, torí wọ́n ṣe ń kó àwọn àmì tó ń kó air force náà ń kó navy ni wọ́n kó àwọn ọlọ́pàá náà, àti ẹ̀mọ́ tó ní wọ́n ti stop ọlọ́pàá lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀. Tọ́ka àwọn ọlọ́pàá náà lọ, àwọn ọmọ opó yẹn máa kó wọn lọ, wọ́n lọ fèsì Boko Haram. Nígbà tó stage kan, àwọn rákàfà ìkan open fire sí kọ́nẹ̀ wọn, ọpẹ́lọpẹ́ pé Buhari dé ló sèfà àwọn yẹn tó rántí dájọ́ ọkú fún gbogbo wọn. Kọ́nẹ̀ yẹn òkú tán tẹ́ bá rántí kéèsì yẹn. Nígbà wọn rí pé ṣe là ń lè pa àwọn dànù, wọ́n á ti jọ plan strategy tá máa ṣe lé nírè o, tílẹ̀ ọ̀la bá máa mọ́ ti fáwọn Boko Haram lọ́wọ́. Ibi tán náà máa gbàgbọ́n làwọn Boko Haram máa lọ abanẹ́tì dé wọn, wọ́n máa finish gbogbo wọn. Àwọn àmì yẹn wá get pé ẹ ń pa wá ṣeré ní okay no problem. So this is the more reason why tó fi jẹ́ pé we are not winning the war,
and we are not going to win in as much tó bá sì dáwọn tó ń jó lórí lérí àyẹn àwọn Fúlàní ni ọmọ ìyá wọn lẹ́ni kan pa wọn ní pa wọn kò sí táwọn yẹn lè ṣe kò lè freak wọn kò lè move wọn torí wípé ìran Fúlàní kọ́ ni wọ́n pa ìran Haúsá àti ìran Yorùbá àti ìran Ìgbò náà pa ọmọ Nàìjíríà náà pa wọn ò pa wọn so they don't care wọn mọ̀ torchlight Dasuki lẹ́nìí kí gbogbo wa lè mọ kí tiẹ̀ ló fà gan ṣáwọn Fúlàní ìlágbára wọn lágbára tó bẹ́ẹ̀ o ṣùgbọ́n ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ̀ Kwakwaso lẹ́nujọ́ mẹ́ta yìí Tinubu make a very good step kan ṣé bàbá yẹn ń fẹ́ ṣe ṣùgbọ́n àwọn tó pákọ́ọ̀fù sí lọ́wọ́ tí wọ́n mọ́nítọ̀ ẹ̀tọ́ tẹ́lẹ̀ gáìdẹ̀ which is Fúlàní tí ò lè dá nǹkan kan ṣe mọ́ àfi ní tí Fúlàní bá sọ Tinubu submit write up kan sí house wípé kò yẹ káwọn kan máa ṣiṣẹ́ erin ká máa fún wọn lówó ẹ̀lérí náà káwọn kan dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀lérí lásán kán máa gbowó ràkúnmí kán máa gbowó erin kò yẹ kó rí bẹ́ẹ̀ ó rọ́ǹgì inú 1999 constitution dẹ̀ ló wà Tinubu fàyọ ó kọ ìmí ó gbé ránṣẹ́ sí house àwọn Fúlàní gbọ́ the few wọ́n yarí Kwakwaso lórí wọn Kwakwaso yarí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kí ni nǹkan tí Tinubu sọ pé àwọn tí ó bá jẹ́ pé allocation wọn internal revenue IGR wọn kékeré ni owó kékeré náà ni kán máa gbà as federal allocation àwọn tó bá dẹ̀ jẹ́ pé IGR wọn ńlá ni ló ní Nigeria generate owó ńlá náà allocation ńlá ni kán máa gbà Kwakwaso yarí pé kò jọ torí pé ó mọ̀ pé èló ni Kano ń generate fún Nigeria èló ni àwọn ń gbà lọ́wọ́ Nigeria gbogbo south àti ilẹ̀ Yorùbá south west àwa méjèèjì yẹn là ń generate owó jù fún Nigeria ṣùgbọ́n àmì méjèèjì yẹn là ń gbowó tó kéré jù lẹ́yìn Lagos state tó jẹ́ pé owó tiẹ̀ náà wà pa pẹ̀lú Kano ló ń gba the highest ó yànà Tinubu wa ní rárá kò yẹ kó rí bẹ́ẹ̀ whereas gbogbo IGR wa kò tó 2% wọ́n rí láti Kano àwọn dẹ̀ náà gba highest Kwakwaso one few that is their system wọ́n dẹ̀ máa ń cover ara wọn gbogbo wọ́n gbé Dasuki lọ síbí wọ́n ti mọ́lé lọ́rùn wọ́n ti mọ́lé kí ló mú wá trillion billion tó kó mi ó kó gbé láyé ìgbà tá a wà kékeré ni mo ti ń gbọ́ Umaru Dikko ọmọ Fúlàní ni láyé first ọ̀nà Ọbásanjọ́ nígbà tí Ọbásanjọ́ wà military ó gbìyànjú láti gbé wá sí Nàìjíríà ìlú òyìnbó tó sá lọ Nàìjíríà fowó ránṣẹ́ ní ó dẹ̀ jí gbé ó sọ di personal owó ẹ̀ Umaru Dikko wọ Nàìjíríà ṣeré ń sìn ni ó ń ṣe bó ṣe wù ni ó sì wà láyé bó ti kú mi ò mọ̀ ọgbà ẹ̀wọ̀n wo náà lọ tì mọ́ because they believe they are the owner of this country they have done more havoc than any good wọ́n ti ẹ̀ lẹ́ni good tó ṣe fún Nàìjíríà they only came to they stole they are still stealing and they will steal till eternity. Fulanis whereas they are not part of Nigeria àwọn ẹlẹ́wà ní ká máa bá ṣe wọ́n Nigeria so àwọn Lakúráwàsí náà tó ti dìde bóyá Lakúráwàsí àbíkí náà ń pè wọ́n àwọn yẹn náà tó ti dìde wọ́n ṣe máa dìde níkọ̀ọ̀kan tí ó dẹ̀ ní sí any result thank God Yorùbá ló ń ok ẹ wo tó ṣẹlẹ̀ sí lágbájá ẹ má yẹ kí n tàn yín o tẹ́ ẹ bá tú lọ túbọ̀ ẹ ra àwọn mínísítà ẹ ra àwọn sẹ́nétọ̀ ẹ ra àwọn tí wọ́n ń jẹ nídìí ẹ̀ tí wọ́n wà nínú bọ́n ṣe poison lágbájá o I'm telling you that is why tó fi jẹ́ pé anybody tó bá ti ń capture àwọn Fúlàní yẹn
wọ́n máa mú kúrò lójú ọ̀nà ni torí pé wọ́n believe pé ẹni yẹn ti fẹ́ stop jẹ àwọn. I am telling you and I must confess to you that in this country láyéláyé insurgency ò ní stop. Why? Nítorí corruption. Torí pé àwọn kan dolówó nínú bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, àwọn kan di billionaire nínú ẹ̀. Ẹ wo Burkina Faso, let's use Burkina Faso and Mali as case study. Gbàrà tí Ibrahim Traoré ti gbàjọba ní Burkina Faso, àwọn olókọ́ take care gbogbo Boko Haram tó wà lọ́dọ̀ wọn pátá. They now discover that ibi tí àwọn Boko Haram situate sí lọ́dọ̀ wọn yẹn, serious extraction ló lọ ńbẹ̀. Kí ni wọ́n extract? Gold. Mining, serious mining ló lọ ńbẹ̀. France dẹ̀ ló lò wọ́n. So the so-called Sambisa àti gbogbo ibi táwọn apààyàn yìí wà ní Nàìjíríà náà, tẹ́ ẹ bá wà lọ wà bọ̀, serious mining ṣẹlẹ̀ ńbẹ̀. Èní nìyẹn lẹ́ẹ̀kejì, àwọn kan jẹ nínú ẹ̀nú àwọn tó wà ń jọba. Kíjọba máa gbé owó lẹ̀ yẹn làwọn fẹ́, bó ṣe ń gbówó lẹ̀ làwọn ń yọ tiwọn. Bíjọba bá gbọ́n 100 naira lẹ́ẹ̀lẹ́ ní àwọn ayọ̀ 80 naira sí 90 naira 10 naira náà máa lẹ́ẹ̀ ṣe lè rí káṣẹ́gun wọn, káṣẹ́gun àwọn Fúlàní. Ní Yorùbá ṣe wá sọ pé ó dá o, bápá ò bá ṣe ṣán kàkà lórí. Kàkà kí ológbò kó ṣàkápò ẹkùn, ẹ jẹ́ kó ní kálukú ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Irú àwọn Dasuki sì pọ̀ níjọba o. Ìran kan lọ ìran kan ń bọ̀ ni o. Ọ̀ǹtí tíjọba kan bá gbọ́n tó jẹ́ gbogbo àti Minister for Defence tó jọmọ́ defence tó jọmọ́ security tó ń jẹ́ kí ìran Fúlàní gbóòórùn ẹ̀ rárá, kí nọ́tànà kankan má gbapò yẹn rárá, kán kó Yíbò sí tàbí Yorùbá. Ìgbà yẹn lẹ máa rí pé solution àwa díẹ̀, kò wá lè sí solution torí Fúlàní ò ní gbà. Wọ́n ní gbà. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká Yorùbá go in peace. Mo ní write up kan bí, mo ní fídíò kan bí tí mo fẹ́ ká fi ránra wa létí, àbí tí mo fẹ́ fi bọ́ stress point mi irọ́ tí mò ń pa yìí. Who is Dasuki? What has Dasuki done? What has been his contribution to the insurgents in this country? Insecurity tó gbalẹ̀ kọ̀ọ̀kan ní Nàìjíríà, àwọn wo ló fà á? Kí ni Dasuki dánwò? Let us go and watch that video. Mumbo. This episode of the History of Corruption in Nigeria, an installment in the short history series brought to you by Sahara Reporters, you are going to discover shocking depths about how funds intended to bolster Nigeria's fight against Boko Haram were diverted into private pockets, leaving a nation vulnerable and betrayed. At a period when Boko Haram militants in northeast Nigeria controlled an area the size of Belgium, thousands of Nigerian civilians were dying, and many soldiers were so outgunned, they fled. According to one active commanders came out categorically telling us that they do not have money. No fuel, no money, and almost no ability to fight Boko Haram. This was the period where Dasuki served as National Security Advisor to the Nigerian president. Dasuki, the infamous colonel who allegedly stole more than $2 billion from the Nigerian military when he was supposed to be supplying it with weapons. Sambo Dasuki, born on December 2, 1954, hails from a royal lineage. His father, Ibrahim Dasuki, was the 18th Sultan of Sokoto. Educated and well-connected, Sambo Dasuki's journey to power was paved with influence and ambition. He enlisted in the Nigerian Defense Academy in 1972, and by 1974, he received his commission and quickly climbed the ranks, becoming a major and military assistant to General Mohammed Inuwa Wushishi by 1983. Dasuki's career saw him involved in the coup that brought General Muhammadu Buhari to power, and by 1985, Dasuki had switched allegiances, aiding in the coup that overthrew Buhari, which led to his appointment as Director of Military Intelligence under General Ibrahim Babangida.
However, disagreement soon followed, causing them to have public feuds due to political differences, in which he later had disagreements with the then Chief of Army Staff, General Sani Abacha, who after becoming military head of state in 1993 retired him from the army on the accusation that he was one of the masterminds of a coup. Dasuki left for the United States soon after. In 2001, he returned home, and by 2012, he was appointed as the National Security Advisor by President Goodluck Jonathan, the administration, an appointment which would become the foundation for one of the most talked about Nigerian scandals, Dasuki-gate. To understand the gravity of Dasuki-gate, we must first understand the threat posed by Boko Haram. Founded in 2002, Boko Haram initially sought to establish an Islamic State in Nigeria. By 2009, the group had turned violent, leading to a brutal insurgency primarily in the northeast. Boko Haram's attacks included bombings, assassinations, and kidnappings, displacing millions and claiming thousands of lives, creating an urgent need for a well-equipped military response. After 276 schoolgirls were kidnapped in Chibok by Boko Haram in April 2014, the following month, Marion Ford, an American living in Prague, was approached about procuring arms for the Nigerian army to fight the Islamic insurgent group. At that time, Ford did not have the necessary licenses to trade in arms, so he signed an agency agreement with and negotiated for arms dealer Dasuki and his company DCI, based out of Fresno, California, and Sofia, Bulgaria. But it turned out that Dasuki's company did not have the compulsory international arms deal brokering licenses required. Dasuki, being the main man at the heart of Nigeria's security apparatus, had a crucial position in which he was responsible for coordinating the nation's defense strategies and ensuring the military was well equipped to combat the insurgents. However, it was later discovered that out of over $2.2 billion, which was disbursed for the procurement of ammunition to tackle insurgency, only very little was spent for the procurement of the arms. The scandal began to unravel in 2015 when President Buhari's administration launched an investigation into the alleged misappropriation of funds. Dasuki was accused of awarding false contracts for the purchase of 12 helicopters, for fighter jets, and ammunition. The funds, which were meant to bolster Nigeria's military campaign against Boko Haram, were allegedly diverted into private accounts, and as discovered by the Arms Procurement Investigative Committee, which was inaugurated in August 2015, out of the 513 contracts awarded at $8.3 billion, 2.1 trillion naira, and 54,000 euros. About 53 were failed contracts amounting to about $2.3 billion and 13.7 trillion Nigerian naira, respectively. What humongous monstrosity of a crime! The amount of foreign currency spent on failed contracts was more than twice the $1 billion loan approved by the National Assembly for borrowing from the World Bank to fight insurgencies. The investigative committee also discovered a total transfer of 3.850 billion Nigerian nairas to a single company by Colonel Dasuki, the former National Security Advisor. These transactions were made with neither agreements nor the fulfillment of tax obligations to the federal government of Nigeria. The diverted funds were traced to various expenditures, including luxury properties in Abuja, Lagos, and Dubai. Some funds were funneled into foreign bank accounts, while significant amounts were used to finance political campaigns, particularly the 2015 re-election bid of the ruling party. This misuse of public funds not only exemplified gross corruption, but also highlighted the extent to which national security was compromised for personal gain. The diversion of these funds had huge consequences for Nigeria's fight against Boko Haram. Reports indicated that soldiers were often sent to the front lines with insufficient ammunition, outdated weapons,
and inadequate protective gear. In some instances, troops had to buy their own uniforms and food. The lack of resources led to several failed operations, allowing Boko Haram to strengthen its grip on the northeast and carry out devastating attacks with impunity, whilst the international community stood watching with concern to the Dasuki-gate revelations. The United States, United Kingdom, and Europe expressed dismay at the level of corruption, urging Nigeria to strengthen its anti-corruption measures, while donor countries and organizations demanded greater transparency and accountability. Despite numerous court orders for his release on bail, Dasuki remained in detention for several years. His prolonged detention sparked debates about human rights and the rule of law in Nigeria. In 2019, following an order by the Attorney General of the Federation, Dasuki was finally released on bail. However, 7 years after his first arrest, he was again rearraigned by the federal government of Nigeria on Monday the 23rd of May, 2022 on allegations of breach of trust and criminal misappropriation of public funds amounting to 388 billion naira funds meant for Nigeria's security and development. As we continue to uncover the layers of this scandal, one question remains: will Nigeria ever overcome the culture of corruption that allows such scandals to flourish? Or will the cycle of corruption continue to undermine our nation's progress? Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ó parọ́ ló sọ pé lẹ́rìí òun ó wà ní alákejì. Ẹyọ kan rí nínú àwọn Fúlàní tó pọ̀ bẹ́ẹ̀ tó wà níjọba. And activities wọn ni ò lè jẹ́ kí ohun tó ń pè ní ìwà ìkà àwọn Fúlàní kó stop ní Nàìjíríà. Ẹ wá mọyé ẹ̀mí tó ti lọ, ẹ mọyé èèyàn tán ti jí gbé láàrin wọn nílẹ̀ Haúsá àti ti àwa Yorùbá àti ti Ìgbò. Ìdí rèé tọ́wọ́ òfin lè tó wọn, ìdí rèé ṣe bíbi tí wíìlì bá wà lèèyàn ti ní hope. When there is no will, there is no success, there is no hope. Wọn wish láti ṣe anything fún àwọn Fúlàní. Tíjọba kan bá pàṣẹ nísìn tán rí pé nínú igbó bí báyìí bí 500 Fúlàní náà pa síbẹ̀, bí irúgbó báyìí wọ́n ti pa 2000 Fúlàní ságbé nípa tán lógún state wọ́n pa 5000. ẹ̀rí pa Fúlàní ibi ẹ̀ tí àlà ló máa kọ́ pariwo síta. Torí pé báwọn ṣe ń pààyàn yẹn ń tà wọ́n lọ́rùn, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ pẹ́ ọkàn nù wọn, kódà ẹ gbọ́dọ̀ pa màálù wọn wàhálà dé. Ẹ̀mí èèyàn kò pàtàkì tẹ́mi màálù lọ́dọ̀ Fúlàní. Lọ́wọ́n ayọ̀nù sí wa. Ẹ̀yin tẹ́ tí join moving train, ìdí rèé o tó sọ pé tí Yorùbá fi sọ pé àwọn fẹ́ lọ. N táwọn Fúlàní sọra wọn dà nílẹ̀ Nàìjíríà lẹ́gbọ́ yẹn. Now, mo ní good news fún wa láti India lórí surprise. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa dá sọ̀rọ̀ ọmọ náà, ṣùgbọ́n o mo wá dúpẹ́ pé wọ́n ṣe operation surprise, wọ́n ṣe successfully. Then ó ti lajú, ó ti ń ṣeré, ó ti wà okay. Kódà wọ́n ti discharge wọn kó lọ hospital. Ilé tí wọ́n fún ìyá ẹ̀ tí ìyá ẹ̀ gbé ń bẹ̀ tán rent tán gbé lọ hospital yẹn, ilé yẹn ni wọ́n ti ń gbà lọ fún check up sìn. Hospital náà ló ní ilé yẹn, ṣùgbọ́n wọ́n fi rent fún àwọn tán bá wá fún medical treatment. Tẹ́lẹ̀ inú hospital gangan nìyẹn ẹ̀ move sí gbogbo ìgbà tán fẹ́ ṣe operation, but nísìn wọ́n ti discharge ẹ̀ rí surprise ló ṣeré tẹ̀ rí. Ó ti lajú, ó ti wà okay. Mo ti monitor ẹ̀ látijọ́ Monday, mo ti monitor ẹ̀. Ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe operation fún, tí mo kọ́kọ́ rí ẹ̀rù bà mí. Màá ní kí wọ́n show gbogbo ẹ̀ fún wa sìn.
ìgbà tán ṣe operation fún ìgbà tí ó ń dípa rẹ̀ yábọ̀ díẹ̀díẹ̀ àtìgbà tí ó ti wá di nǹkan padà tọ́lọ́ ti ṣe. Fídíò yẹn nígbà tán ṣe operation fún. So Mohammed náà dẹ̀ ní mẹ́sẹ̀gì fún wa. Mohammed ní voice note tó ṣe fún mi láàárọ̀ yìí pé kí n jọ kí n bóun play ẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà. Nísìn tọ́mọ ti dọmọ padà, nísìn tójú ọmọ ti là, nísìn tán ti gbé ọmọ fún tó ti rí pókù ọmọ kọ́nà gbé fóun, tọ́mọ yẹn ti lọ ìrìn àjò tó lọ tó ti padà dé. Torí pé ìrìn àjò lọ operation, àwọn kan lọ ìrìn àjò yẹn wọn dé mọ́, wọ́n gbé wọn lọ sí ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun, gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹ̀sùn surprise lọ ìrìn àjò operation ó dẹ̀ padà dé sáyé kó wá padà sáyé wọn ní àyè dùnú ní Nàìjíríà ló kù nísìn. Ọjọ́ tó máa padà wá Nàìjíríà mi tí lè sọ, tó rán ní pé ó máa gbé ọmọ yẹn wá fún check up fúnjọ́ kẹta títí tó máa fi fàṣẹ sí pé okay ó ti tó gbé lọ padà sí Nàìjíríà nsìn. Wọ́n ṣiṣẹ́ yẹn diligently, wọ́n ṣe operation yẹn fọmọ yẹn, Ọlọ́run dẹ̀ Ọlọ́run gbàkóso, ara ọmọ yẹn ti yá. Ìgbà tó kọ́kọ́ ṣe operation fún ó jẹ́ ká kọ́ gbọ́ voice note yẹ ẹ̀ tí yẹ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé. Ó yá. Dádì mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ̀yin ní kí o, ẹ̀yin ni Ọlọ́run ń lò fún mi gẹ́gẹ́ bí gàràtìrà mi, ẹ̀yin lẹ gbà mí lẹ̀, ẹ ṣé mo dúpẹ́ o. Báyé ṣe ń jẹ ayé tọ́run ń di ọ̀run, ẹ̀yin náà wà ní sùn. Ẹni mọ sàárè ọmọ nígbà tí nǹkan ẹjọ́jọ́ ẹ̀yà ọmọ yín náà bá dé, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún yín. Lágbára Ọlọ́run ẹ̀ ní dẹni àná o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, ayé ò mọ gbóhùn yín ni o. Lágbára Ọlọ́run ẹ̀ ní dàwátì, àní fojú sunkún yín báyìí, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ àti ibi iṣẹ́ yín. Lágbára Ọlọ́run gbogbo ọmọ Nàìjíríà tó wá lápapọ̀ tó wá dáwó fún mi ó mọ̀ ní abroad, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin náà ní mọ sàárè ọmọ, ẹ̀ ní sunkún lórí ọmọ. Ẹ ṣé mo bínú mi ṣe ń dùn lénìí lórúkọ Jésù. Lágbára Ọlọ́run inú tí iná ó dùn kalẹ̀ ni o. Lórí àwọn ọmọ yín ẹ mọ yayọ̀ ṣẹ́gun ni o. Ọ̀tá ò ní borí yín o, òkùnkùn ò ní borí yín o. Ẹ ṣé mo dúpẹ́ o. Wọn ò ní dúró ìṣẹ́jú kan fẹ́ iná jẹ́ ọ̀kà ìyá ọmọ yín o. Ẹ ṣé mo dúpẹ́, mo mọ̀ lóore o, mo mọ rírì oore tẹ́ ẹ ṣe fún mi o. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o. Lágbára Ọlọ́run ẹ ní máì ní o, ẹ ní máì ní o. Owó yín ò ní kásálẹ̀ àpò, orísun owó yín lórúkọ Jésù kò ní gbẹ o. Ẹ ṣé mo dúpẹ́. Tó mẹ́sẹ̀gì tí mọ́mí surprise tí wọ́n sẹ́ndì sí wa láàárọ̀ yìí ni nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tájọ sọ̀rọ̀ náà ṣe voice note yẹn. Mo ní bébì wá ń kọ́, wọ́n dẹ̀ tún record ẹ̀, wọ́n tó fi hàn mí. Wọ́n kọ́kọ́ gbé dání, a ṣe fídíò call, mo rí tí surprise ti ń rẹ́rìn. Ṣùgbọ́n ọ̀kan tí ìgbà pé kán wẹ̀ fún, wọn ní kọ́kọ́ sì máa fi aṣọ nù lára ni torí ojú ọgbẹ́ yẹn kò tí ì jiná rárá. Bẹ́ẹ̀ ni ìbẹ̀tọ̀ ń lọ fún wíwẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ fún. Nígbà tọ́kọ́ ṣe operation fún surprise tí wọ́n gbé padà sínú ward sí intensive care unit, bó ṣe rí jọ náà rí. So bó ṣe rí jọ yẹn ni ẹ̀rù bà mí jọ yẹn torí mímí yẹn fast. Bẹ̀tà dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run gbàkóso. Ìgbà tí yẹn máa fi hàn mí lánàá, àná Wednesday, àná Tuesday, yes, ìgbà tó máa fi hàn mí ní parọ́ fún yín, ọjọ́ Friday ni wọ́n ṣe operation fún. Ọjọ́ Friday, bẹ̀tà sọ fún gbogbo ayé, ṣe là ń sọ pé Monday, ọjọ́ Friday náà ti operate ẹ̀. Wọ́n gbé jáde kúrò ní intensive care unit lánàá, wọ́n jẹ́ kí yẹn ní access sí ilé ni. So wọ́n ti discharge wọn kó lọ hospital, wọ́n gbé wọn lọ sí ilé tán gbà fún wọn bẹ̀ náà wà báyìí. So lágbára Ọlọ́run kọ́mọ yẹn ká kí ibi tán ṣe operation fún jìnnà kó dẹ̀ di pé
wọ́n release wọn kàn máa bọ̀ Nàìjíríà ni. Lánàá ìgbà tí mo pè yẹ tá a tún jọ ṣe fídíò kọ ìgbà yẹn lára ọmọ yẹn ti yá bẹ̀ tí inú intensive care unit ló sì wà lánàá yẹn fídíò tán sẹ́ndì sí mi ni. Finally surprise ti délé. Yes, ìgbà tán ṣó ẹ̀ lé láàárọ̀ yìí tán ti èní ní first time tán jẹ́ kí ìyá ẹ̀ súnmọ́. Wọ́n observe ẹ̀ láti Friday tán ti operate ẹ̀ tán, wọ́n wà ní ICU, wọ́n observe ẹ̀ títí wọ́n close heart yẹn ní ọjọ́ Sunday. So ìgbà tí wọ́n wo heart yẹn bóyá ṣiṣẹ́ sí tán rí pé wà òkè, wọ́n close heart yẹn Sunday. So ìgbà tó di àná Tuesday wọ́n gbé kúrò ní intensive care unit, wọ́n gbé sí normal ward, wọ́n wá fún ìyá ẹ̀ láyè pé kó máa wá wò. But lẹ́nìí wọ́n ti délé. Finally surprise rẹ̀ lẹ́nìí o. Surprise ìyá lágbára Ọlọ́run tú ẹ̀ náà. So gbogbo wa ni mo dúpẹ́ lọ, mo mọ̀ máa ṣó ọmọ yẹn progressively káwa náà rí pé yàtọ̀ wà. So nísìn kò sí gbé mọ́, ọmọ tí ò lè jókòó ṣẹ́jú kan kó má sunkún tẹ́lẹ̀. Ẹ̀yin ayé ti bá ń fẹ̀rín sí lẹ́nu, Ọlọ́run ti lò yín sábàbí, ọmọdé sunkún wọ bí ẹ̀dẹ̀ jẹ́ kó ti rẹ́rìn jáde báyìí. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o, èmi náà tún dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ surprise. Ẹ̀rí pọ́mọ náà ti ń rẹ́rìn, ó ti ń ṣeré, ẹ tún fún ní hope, ẹ fún second chance. Torí pé tí ìbáṣepọ̀ lọ ń ṣàánú ọmọ náà, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ ẹ̀ tí ìbáṣepọ̀ bá mi dá sí, kò sẹ́ni tó ní kọ́mọ yẹn má kú láyé o. Wàláì tí ó bá rórùn lọ lọ́wọ́ ń tó ṣe ọmọ yẹn torí pé ó jẹ́ ọmọ májẹ̀mú ni, torí pé ó jẹ́ ọmọ tó wáyé wá ṣe rere ni, torí pé ó jẹ́ ọmọ tó wáyé wá fulfill ntọ́ lọ sọ pé ó máa ṣẹlẹ̀ òun lórí. Otherwise ó yẹ kó ti padà tipẹ́, kò fi jọ́ kan gbádùn ayé ẹ̀ rí. Ẹ wá bá mi yọ kúrò nínú bondage tó wà, ẹ bá mi fún ní hope, ẹ bá mi fún ní new life. Ọlọ́run á ṣàánú gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sọ̀rọ̀ surprise o. Àtẹ̀yin tó jẹ́ pé àdúrà lẹ fi ràn lọ́wọ́, ẹ ṣé mo dúpẹ́ o. Condition tọmọ yẹn wà mo fi hàn wáyé, ó ti di ọmọ padà, ó ti dọmọ tó ṣe mú yangàn padà. Ọlọ́run ti ṣeun, ara ẹ̀ ti yá, surprise ti ṣeré. Kódà nígbà tí yẹ gbé dání láàárọ̀ yìí, ó ń jẹun lọ́wọ́ ni, ó ń jẹun, wọ́n fi oúnjẹ sí lẹ́nu tó ń jẹ tí mo rí ti dùnnú. Ẹ ṣé mo dúpẹ́ o. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀tẹ́ bá àwọ̀ ìlà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ tiyín náà kò ní kú lágbára Ọlọ́run ọba, ẹ̀ ní fojú sunkún ọmọ. Gbogbo àsìkò tí ayọ̀ àwọn ọmọ yín bá dé, ayé ò ní dìde ìṣẹ́jú kan fún yín, wọn ò ní fẹ́ kún rántí yín lọ́jọ́ kan ayọ̀ àwọn ọmọ yín náà. Ẹ ṣé wọn o, láyọ̀. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyẹ́ntóyọ̀sí Ṣaworo nílùú.
gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò kẹ́ ẹ máa gbọ́ ó ń kọ́ yẹn lọ́gbọ́n ó ń fún yẹn lóye. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà, ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. Wáyé ṣàmàlàmàlà. Mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. Mo bójú wáyé ò wáyé ṣàmàlàmàlà. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o? Yeyeyeyeyeyeye, àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre pẹ́lẹ́bí. Wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wádẹ́ ni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Bàbá bá wọn sókè wọ́n á tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí àìfẹ́jọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o. Oríkì màí burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o. Ilẹ̀ dákúgbà wá o ilẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ rí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ ayé. Dákúgbà wá o ilẹ̀ o. Òjijì tí ka ìkàlẹ́ nù mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlè. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò máa ṣe gbàmù lọ́wọ́ ayé. Àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò péré gẹ́gẹ́ o. Àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Olùdúwà bá wa túnlẹ̀ yìí ṣe òṣòwò Owó tọmọ o. Àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Olùdúwà dá wa láre o ká sì máa Rere jẹ́ o. Àwa kórì ilẹ̀ yìí fẹ́ o. Yorùbá ronú o.
ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ o. Gbèrègèdè o àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.